ti ri owo gbogbo yi laarin ose bi melo emi ko ni mo lowo wole loni Mo se wa ri pe o se se ton ba ipun igbeyawo. Se fun igbeyawo ta ti mo boya o ma je sise. Ki lo de? Won ni ogo owo lo re adi o se ko to do lowo. Eyo ke bi eye.